good. Too much money for Kangiyo. Okamuti akatu sangla. We are one bala for Kangiyo. We are pastor Pashawe for Kangiyo. You want to be my body, you be my. How many are you giving out to me? No one but I, no care. But when you are cool, I do what you do. No one the hell, no one. Nobody touched me, Lama. She won't fit the long way near home. So, if I want to let you marry a long one, but then call me Safumi. Any Tara to me? Come on, one of them. Oh, yeah, Tara to you. Any lesson near me? Wọ́n ta abákan tí ò lọ́rọ̀ gidi mú, kò lẹ́kọ̀ọ́ ń mú. Ajẹ́pẹ́ ní kọ́, ó mọ́gbọ́ lẹ́kọ̀ọ́. Ìgbé ọmọ bọ́lá ọmọ dúpọ̀ rẹ̀ tóbi. Ẹ̀rù ọlọ́gbà mi. Ẹ̀rù ọlọ́gbà mi o. Ìjọba ti pè mí lọ́kọ̀ rẹ̀. Cause I told you that you were. Ọlọ́run ọba kẹwa kó jẹ wa. Wọ́n bá bàbá ń bẹ láyé. Ṣé bẹ̀rẹ̀ fún wa? Ká lè padà àárọ̀ pẹ̀lú. Lẹ́yìn tí ń ti gbé ti tóbi fọ́lọ́run. Ké wá ní ọ̀túnbọ̀. Àbá ń bí. Ìwé ẹ̀gbọ́n lọ wáyé. Ìlú ń bọ́ lórí. Ó bọ́ lórí ọmọ bọ́lá ọ̀hún lọ́ba. Ìbá wa lálẹ̀. Àwọn tó kọ́kọ́ bẹ̀lẹ̀ ìjọ. Àwọn tó pàṣẹ lórí ilé ọ̀hún. Ìbá mọ́yàn mọ́yàn. Ìbá gíríkì gíríkì. Àwọn èèyàn pàtàkì jápájá pọ̀. Ẹ̀gbá ọmọ ló ṣàbíyá gbogbo agbára. Bọ́rọ̀ tún ló ń kẹ̀lẹ̀. Mo ní balógun àgbà orí ń kẹ̀lẹ̀. Mo ń para wọn o. Òkúta ní ẹ̀sìn. Ọba lákẹ́yẹ. Alákẹ́yì ìlú ẹ̀gbá o. Òkúta ẹ̀mú gba àgbẹ̀bọ̀ ajá pa lórí. Kò kẹ́nu bá ní ẹ̀bà. Àtúwọ̀n ká ń bí ọ́n pé ń dáná ọba. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàtì. Adé apẹ́ lórí. Bàtà sí pẹ́ lẹ́sẹ̀. Àjọṣe láàrin ìjọba.
The specialist, you need to want your children. Oh, God, I'll keep it. Iba mane, iba palaba.
حتى كاديرو هم تجيبوا مزارا فات بموكيا هم عبدو فاتاي فاتاي يوم تجيبوا مزارا إلى اللقاء إذا أكون كنت بعدك